Bí ebi bá ń pa inú ẹni látàrí àìlówó lọ́wọ́, a máa fa ibi sínú ọpọlọ ẹni. Bí a ò bá ṣọ́ra nípa irúfẹ́ oúnjẹ tí a ó fún ọpọlọ ẹni láwọn àkókò yìí, ẹ̀gún àti iná lóúnjẹ tá ó padà fi fúnnù. Bí a bá fún ọpọlọ lóúnjẹ ire, a máa róúnjẹ ire kó sínú. Bí a bá sì fọ́pọlọ lóúnjẹ ìrú, ìrú náà lóúnjẹ tá à kó sínú. Ẹ ò bí mi póúnjẹ ire wo ló yẹ ká fọ́pọlọ? Póúnjẹ ìrú wo ni ò tọ̀nà tá ò fi ní jẹná síkùn? Sùúrù, ẹ̀mí òtítọ́, ìgbójúsókè sólúwa, àtàìfìkà tí ń dunni ba bí aṣọ làwọn oúnjẹ ire tó yẹ ká fi fọ́pọlọ láwọn àkókò yìí. Ìgbèṣùláàyè, ìwà màgòmágó àti dídákẹ́ sọ́rọ̀ ara ẹni lóúnjẹ ọpọlọ tó lè múni finá síkùn. Ká ṣọ́ra ẹni tó jègún mọ́yán bọ́pẹ́ bóyá ń padà bọ̀ wá pọ̀jẹ o. Ẹni tí ò fẹ́ jẹ̀gún lóúnjẹ síkùn kó fọ́pọlọ lóúnjẹ ire. Kọ́mọ níwà lórúkọ mi o. Ire.